Ìyá mi, gèlè ọgbọ́n, the headtie of wisdom. Wọ́n ní ọwọ́ ìyá mi mọ̀ ṣe ìtàn. Bẹ́ẹ̀ ni o, kì í ṣe pẹ̀lú káàdì o, ṣùgbọ́n pẹ̀lú aṣọ ni. Nígbà tí mo jẹ́ ọmọ kékeré, ìyá mi yóò gbé mi jókòó síwájú jígí. Ó máa ń fi oríṣi gèlè aláràǹbarà ṣe sí orí mi. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn náà, ìyá mi máa ń fi oríṣiríṣi gèlè wọ̀ mí. Ìyá mi ní gèlè kì í ṣe aṣọ nìkan o, ṣùgbọ́n adé orí mi ló jẹ́. Ìyá mi máa ń tú gèlè, ó máa ń yí, ó máa ń dì í sóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni. Nínú gbogbo rẹ̀, èmi máa ní ìgbéraga o. Bẹ́ẹ̀ ni, mo ní ìgbéraga. Ní gbogbo ìdí, mo rí agbára. Bẹ́ẹ̀ ni. Ìyá mi ò kọrin, ṣùgbọ́n bí ó ṣe fi ẹwà wọ̀ mí láṣọ. Ẹwà yìí ni ewì ìyá mi. Tí mo bá dí gèlè báyìí, mo máa ń gbọ́ ohùn rẹ̀ pé, "Dìde ọmọ mi, o gbé ìran dání, ìrandíran ló gbé dání." Bẹ́ẹ̀ ni. Ọmọ Ìbàràpá, àwa lá làṣà, àwa lá nìṣe. I am proud of my town. Follow for more. I am proud of you. Love you all.